Mo kí yín o ìyá mi ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ kálẹ́ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ etí tẹ́ fi ń gbọ́ wa dídí o bákan náà ojú tẹ́ fi ń rí wa ò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá ìròyìn ayọ̀ ti dé. Bàbá Tinubu ṣe bàbá Ọbásanjọ́ ṣe eléyìí ná. Ẹ wò ó gbẹ̀gùn rẹ̀ ní bá jóore ẹ̀jẹ̀ á wí. Bàbá Ọbásanjọ́ ti ṣe bẹbẹ eléyìí ná o nítorí wípé wọ́n ti padà yarí wọ́n ti búlù wọ́n ti láwọn ò gbà pé dandan Yorùbá gbọ́dọ̀ dúró. Bẹ́ẹ̀ ni o bàbá Ọbásanjọ́ ti jẹ́ kó yé àwọn òyìnbó pé ẹ wá òmìnira Yorùbá ó gbọ́dọ̀ dúró wípé ìyà tí Yorùbá jẹ lọ́wọ́ àwọn aráabí ó gbọ́dọ̀ dúró ó gbọ́dọ̀ lópin. Kò sí ní tọ́lọ́run ò lè lò. Bàbá Ọbásanjọ́ ó ga o Ọlọ́run máa kú iṣẹ́ o. Tírú ẹ̀yin bàbá yìí bá ń dìde tẹ́ ń dìde fún Yorùbá nation ṣé ẹ mọ̀ pé àti gbòmìnira wa máa rọ̀ wá lọ́rùn. Bẹ́ẹ̀ ni ó máa rọ̀ wá lọ́rùn gidi débi pé àwọn Fúlàní ò ní lè ráyè wọ orí ilẹ̀ wa mọ́. Àwọn Fúlàní ò ní lè ráyè wọ orí ilẹ̀ wa mọ́. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀yin bàbá yìí ti bá wá ń pa ìdà tẹ́ ń sá sẹ́yìn báwo la ṣe fẹ́ kí Fúlàní ó jáwọ́. Ẹ wò ó ẹ bá wa boko lọ fà. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀ ó ti jẹ́ kó yé wọn pé ẹ wá o orí ilẹ̀ Yorùbá ni mo wà ẹ fi orí ilẹ̀ bàbá wa sílẹ̀. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o. Gbogbo ọmọ Yorùbá ẹja máa jó ẹja máa yọ̀. Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ṣé ẹ rí Ọlọ́run wà lẹ́yìn Yorùbá nation. Kò dẹ̀ sí nǹkan tí ó lè yẹ ẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wà lẹ́yìn Yorùbá nation. Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bàbá Ọbásanjọ́ tẹ́ ẹ bá túbọ̀ ń pariwo tẹ́ ẹ bá wá gbé Yorùbá nation lárugẹ. Ẹ wò ó Yorùbá ò ní gbàgbé yín. Tẹ́ ẹ bá fi ìwọ̀nba tó kù lásìkò yìí tẹ́ ẹ bá fi dìde fún òmìnira Yorùbá ò ní gbàgbé yín lábẹ́ bó ti wù kó mọ́. Gbogbo ọmọ Yorùbá ẹja máa jó ẹja máa yọ̀ wípé bàbá Ọbásanjọ́ tiẹ̀ ṣe léyìí. Bẹ́ẹ̀ ni ó ní ó tó gẹ́ ó ní ẹ wò ó àsìkò ti tó fún Yorùbá àsìkò àti pín ìlú yìí. Ṣé mọ̀ pé lówe ni bàbá Ọbásanjọ́ máa fi ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni kò ná bẹ́ẹ̀ straight ṣùgbọ́n ó lo ọ̀rọ̀ òwe fún wọn fi jẹ́ kó yé wọn pé àní ọmọ Yorùbá fẹ́ dá dúró. Ẹ wo Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni nílé lóko lọ́nà lẹ́yìn odi bẹ́ẹ̀ ni Yorùbá nation no going back we must be free from Nigeria. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè wa nílò òmìnira. Yorùbá nation ló lè ṣe é ó gbọ́dọ̀ dá dúró ni o. Èyí tá a jẹ̀yà lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà ti tó. Bẹ́ẹ̀ ni ẹ wo ẹ bá wa bó kó lọ fà ẹ ṣí ẹ jẹ́ kó lọ viral ẹjọ́ yàwó èèyàn lọ́tún ló sì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni Yorùbá nation no going back. Yorùbá nation is the only solution. God bless Yorùbá land. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Elédùmarè ọba ó ṣé o. Bàbá wa Adéyẹmọ Sunday Igboho Òòṣà àti bàbá wa dáadáa Professor Banji Akintoye a máa dúpẹ́ o nítorí pé ẹ̀yin lẹ́la ojú wa tẹ́ ẹ já mọ̀ pé àsìkò òmìnira wa ti dé. Bàbá Professor Banji Akintoye àtolóyè Adéyẹmọ Igboho àwọn nìkan la mọ̀ gẹ́gẹ́ bí aṣojú fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ wo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ jẹ́ ká dìde dúró ẹ jẹ́ ká gba ara wa lọ́wọ́ àwọn aráabí. Èyí tí wọ́n ń pa wá ní ìpa ìpọ́náfọṣú ti tó. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ọlọ́run tó fi lè lo bàbá Ọbásanjọ́ ṣé ká sọ pé bàbá ti ronú pìwàdà ni ṣùgbọ́n we should not case him off o. A ní láti gbàdúrà
fún bàbá Ọbásanjọ́ kó lè ṣe é délẹ̀. Tírú wọn náà tó bá ń tẹ̀lé Yorùbá nation, ẹ máa rí i pé Yorùbá nation wa máa bọ̀ sí. Bẹ́ẹ̀ ni Oòduà á gbè wá o. Yorùbá nation no going back. Yorùbá must stand, kò ní gbé ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá nation la fẹ́, no going back. Yorùbá nation ló lè ṣe o. Bẹ́ẹ̀ ni òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. We want our Yorùbá nation. Yorùbá nation is the only solution. Bẹ́ẹ̀ ni o. Bàbá wa olóyè Adéyẹmọ Sunday Igboho àti bàbá wa Professor Banji Akintoye, àwọn nìkan la fẹ́, àwọn nìkan la mọ̀. Yorùbá nation máa wá sí ìmúṣẹ. Yorùbá nation ló lè ṣe. Now freedom for olóyè Sunday Igboho Adéyẹmọ àti bàbá wa Professor Banji Akintoye. Bẹ́ẹ̀ ni o, àwọn méjèèjì nìkan la wá recognize gẹ́gẹ́ bí olórí fún Yorùbá. Ṣẹ̀rá àwọn tó kù, Yorùbá kọ́ ló rán wọn o. Bẹ́ẹ̀ ni the Yorùbá are in unity àti wà ní ìrẹ́pọ̀, nítorí a ní láti bọ́ lọ́wọ́ ìṣòro Nàìjíríà. Yorùbá nation is the only solution to our problem in Nigeria. We need to separate. Bẹ́ẹ̀ ni ọ̀kan ló ní ẹ mọ́mọ́ jókòó lórí ti bàbá Ọbásanjọ́ nìkan. Ṣé ẹ mọ̀ pé Yorùbá tó ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú, ọ̀pọ̀ èèyàn ni ò wo bí tá a wà. Tó túmọ̀ sí pé Ọlọ́run tó lò wọ́n, ẹ wo, ó máa lò wọ́n débi pé a lè gba òmìnira fún wa dáadáa. Yorùbá nation is the only way to our total freedom from Nigeria. Bẹ́ẹ̀ ni o, torí ẹ̀ la ṣe ń pariwo pé òmìnira pátápátá la fẹ́ kúrò nínú Nàìjíríà. Nàìjíríà ìyà yìí, Nàìjíríà tó jẹ́ wípé kò sí ètò ààbò tó dáa fún àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn kan ń pa wá débi pé àwọn kan ò lè rọ́rọ̀ sọ, wọ́n dákẹ́, wọ́n sì ń wò. Ẹ̀dẹ̀ ní ká sì wà níbẹ̀ ká máa jẹ̀yà lọ, ká máa ṣe suffering and smiling. Bẹ́ẹ̀ ni adániwáyé kò ní jẹ́ kí àwa ọmọ Yorùbá ká ṣẹrú. Bẹ́ẹ̀ ni nínú ìlú wa o, Ọlọ́run adániwáyé ò ní jẹ́ ká ṣẹrú o. Yorùbá nation la fẹ́, ọ̀kan ló ní Yorùbá nation la fẹ́ o. Ọlọ́run Olódùmarè á sì gbà fún wa o. Ẹ̀yin yá mi, ẹ̀yin bàbá mi, ẹ wò ó, ẹ bá wa share, ẹ jẹ́ ó lọ viral, ẹ jẹ́ ó yáwó èèyàn lọ́tún lósì pé Yorùbá nation gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Yorùbá nation gbọ́dọ̀ dúró. Báyé fẹ́, báyé kọ̀, a máa gba òmìnira wa. Ẹ wo àìṣọ̀rẹ́ èrò káyọ̀ bó pẹ́ títí onílé arẹlé la fi ń sọ fún yín wípé ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. God bless Yorùbá nation.